ọmọdé mi ó. ọmọ kúlẹ̀ máa ń pè sóhun mi dáadáa owó ọmọ ìyàwó ọmọ dúpẹ́. ayé mi ìsọ̀lá máa ń pẹ̀sẹ̀ ní kọ̀ọ̀kan rẹ̀ lóde. ọmọ ẹ̀mí ó. ó ṣe tọdún òní ẹ̀ máa ṣe èyí tó pọ̀ nínú ọ̀la ọmọ tẹ̀kú tí ṣe bá lè ń wọ̀rọ̀. ọdọọdún la arórógbó ọdọọdún la aráwùsọ ọdọọdún la arọ́bòmí lórí ọdọọdún ní ìṣàkóruwé. adépọlá o ó ṣe tọdún òní ẹ̀ máa ṣe èyí tó pọ̀ nínú owó ọ̀la ọmọ tẹ̀kú tí ṣe bá lè ń wọ̀rọ̀. àádọ́ta ọdún kò kí ń ṣe nǹkan tó kéré o. oore ọ̀fẹ́ lórí ìgbà lọ́dọ̀ lọ́hùn ọba tó dá yìnyín sáyé. mo wá bá yín dúpẹ́ ẹ máa ṣe èyí tó pọ̀ nínú owó ọ̀la ọmọ tẹ̀kú tí ṣe bá lè ń wọ̀rọ̀. ẹ sọ gọ́ta ọdún àádọ́rin ọdún ọgọ́rùn-ún ọdún láyé lágbára lẹ́nu máre ọba lágbára ọlọ́run. àrídùnnú iyọ̀ wá níbi ìbànújẹ́. ọmọdé mi ó. jẹ́ kí n bọ́ délé bá àbá rẹ̀ tóbi yìí lọ́mọ ọmọ wọn ní gbogbo rẹ̀ yìí ní. ọmọ agúlóye o. ọmọ agúlóye mi òyìnbó ọmọ gúlẹ̀ ìlú ọ̀pá ìyàbá ọmọ ojúmọ́ méje ìsàlẹ̀ kóró. ilé ọmọ aláàmú tí òyìnbó ọmọ pọ́npọ́rọ̀ náwó tó kọjá sí àwọn olè ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ìlọ́mọ ni. ọmọ òsì ìyùnfẹ́ rẹ̀ èrègbèyùn olùgbẹ́ta níjẹ́sọ̀mọ ẹranko lóore. ọmọ rówó kùkù mọ ìjòyè. ọmọ gbèlú ti jèrè ẹran ilé bàbá tó bí ìlọ́mọ ni. ọmọ kúlóye bí òyìnbó kúlẹ̀ ìlú ọkọ̀ ayaba ọmọ gbòkè àmọ́ iyọ̀ bàbá ìgbélú léwọ́ mọ ohun tí wọ́n ń ṣe lóko. ọmọ òṣùpá lé ẹni òkú o. ẹni ọwọ́ ẹ bá tó ẹni kí bàbá láwọn ó máa tún ṣe. ọmọ àbíjúlé wọ́n wọjà wọ́n ìgbẹ́dẹ́kẹ́ ọ̀gbun wọ́n wọjà wọ́n pa sí ọ. sí ọ ọ̀gbun sí ọ nílẹ̀rù àfíjù wọlé lè bá wáyé tóbi yìí lọ́mọ. ọmọ agúnlóye mi òyìnbó ọmọ agúnlẹ̀ ìjọ ọ̀pá ẹ̀yàbá. jẹ́ wọlé lè bá màmá ẹ̀ tóbi yìí lọ́mọ. ọmọ oníbídí o. ilé màmá ẹ̀yìn tóbi yìí lọ́mọ ni. ọmọ oníbídí ṣẹ̀dá. ọmọ mo dúró ọwọ́ mi ò tó sí mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí. àwọn àgbàlagbà kan wọ́n ní dọ̀bálẹ̀ yẹ ká ìsíwọ́ sí mi lọ́wọ́ ìsíwọ́ sí mi lẹ́nu. mo pè sí dọ́jà ìsìn ọ̀dà. mo pè sí dọ́jà ní òpójú owó. owó sunkún bọ̀ wálé. mo pàdé àwọn àgbàlagbà kan síbẹ̀ lè máa mẹ́yìn tóbi yín lọ́mọ. wọ́n ní báwo mo ti polówó. mo ní àwọn ará sí i. wọ́n ní má sọ bẹ́ẹ̀ mọ́. pé kí ní kan wàrà kúnlẹ̀ ká lè yín. ìgbà tí mo dàjà pé wàrà kúnlẹ̀ ká ní wọ́n rà sí wọ́n rà gbà sí mọ́ mi lọ́wọ́. ọmọ kékeré yàrá o. balẹ̀ ẹlẹ́yìn àmà tẹ kúrú. àgbà yàrá balẹ̀ ẹ̀bẹ̀ wọn àtàkàrà. ọmọ arúgbó yàrá bẹ́lẹ̀ ẹ̀bẹ̀ wọn ràn wù. mo ràn wù ràn wù. ọwọ́ mi kú gbéjé àkékúnyán ọmọ oníkú aláriwo yọ
yọkọtọ ní fún àjìbá ìgbà tá àjìbá ọwọ́ mi fún gbèdé lẹ́ẹ̀ma àmẹ́rin tó bí ní lọ́mọ ni ọmọ oníyàn pupa bàlejò pupa mo gbé sórí ẹni pupa ojú tì mí ojú ta lejò ojú ti yánu gbá ojú tọbẹ nínú àwọn olè bàbá tó bí yín lọ́mọ ọmọdé ẹbí o ẹ ṣètọ́dún èyí ẹ má ṣe èyí tó pọ̀ nínú owó ọlá ọmọ ní ìtàkùn ti ṣe balẹ̀ ọ̀rọ̀ ló jẹ́ pé ẹ kú bíbí re ọmọdé mi ẹ kú bíbí re nílé ìyá o nílé bàbá yìí ẹ kú bíbí re àgbè mi ṣe tán mo fẹ́rẹ̀ lù dáró àlùkò mi ṣe tán mo fẹ́rẹ̀ lù kóṣù dínkù adé lórúkọ tèmi jẹ́ ọmọ tí ń fẹnu kọrin èmi lọmọ olúfàdé òròlú ọmọ kẹlà gbádùn òròlú mo níyàn mo jà sẹ́ mo lépo nílé mo jẹ lámì ní funfun mo fa ìwẹ̀ kó súnlé balùwẹ̀ láàjì aláàdínkù ni mí bàbá wọ́n pa kú bàbá wa kú tọrọ bọ́lágbé mọ́ fojú ọ̀yà kú tọ́ fó lórí láwọn ẹ̀.